ki gbogbo eyin omo Eruku ni bi kibiti e ba wa nile leyin odi ni oke okun bi kibiti e ba wa o dupe fun iranlowo te ti ma nse latin wa odun yi pelu ogun olorun ma pe 10 years lori apere o de fe ki gbogbo yin ke tubo wa tuyaya ke ran wa lowo be se ma nse fun mi lati bembere Eko Palace fun ilu yi ti o sinu history under 12 months le ti ko e ti roof e ti re o kan ku some finishing touches mo fi to bi Olorun mo fi be yin pe ki ejo ke wale ngba ta ba ma se 10 years anniversary ka pari palace yen ki o je arikowo a boju weyin fun gbogbo awon odun to ku ladugbo wa nbi gbogbo awon to nwa be to nri won so pe ko oko si community to ti ni ru palace yen ladugbo wa nbi ki se pe emi ni mo ko ti be yin eyin omo mi na lo ko igbu kibi te ba wa oluwa abuluwa to daju a wa lori yin ejo mo fi to bi Olorun be yin e wa sile ke wa ba mi se ajodun odun mewa yi oluwa ma gbe yin ga abu Olorun to daju lori oyin lori iyawo yin lori awon omo yin e kere oko dele o e kere oko lode o gege bi asa wa leruku a ma so pe koriko asomo lo lo somo bo lagbara Olorun be se lo lẹ́rìn bá padà nílé láyọ̀ àtàlàáfíà àbúrò ní sẹlẹ̀ sí yín màá máa retí yín o ẹ ṣe mo dúpẹ́.